marar chwalal moru ati waye tabuki fakultula awama tabuki lifatatu fakolat kefal abuki wali jami anduna alina simatu jami anduna alina simatu iwa omoluabi ni eje kani iwa omoluabi ni eje kani yoruba so won ko wi egbogbo se wi akuku joyi san danu mi o kala gbaja bọlọm bá gbé ẹsìnkú àṣẹ ṣayé jẹjẹ àwọn kan náà ní gbẹlánà àwọn kan ní olọlá májòyè ayé ìjẹbẹrí tí ìjà kò sáyà ọrẹ májòyè tani obì mi rántí ọlá sirin tom fún tẹlẹ ẹrùn tó ń jọ ẹ lójú orí àwọn tó fọrọ ẹ fúri kí ló gbẹyìn wọn bọ̀rẹ̀ bá fún ẹ nímọ̀ràn pé ó dáadáa tìmtìm kẹ́gbẹ̀dá sínú ojú lọ́rí àìwí ò sẹ́gbọ́n bó ń ṣe ayé lóyún àgbọ̀ magba lókù tí ó jẹ́ bí ọlọ́run agbá magba lókù tí ó jẹ́ bí ọlọ́run àgbọ̀ magba lókù tí ó jẹ́ bí ọlọ́run bisilamu bá parun ani alẹ́gbẹ́ wa ò lè pa. Oṣemade yi bisilamu bá parun alẹ́gbẹ́ wa ò lè pa. Ẹ wá jọ nítorí Adékúnlé kò gbọ́dọ̀ pariwo púpọ̀ púpọ̀ o nítorí tọmọdé tàgbà tí mo fẹ́ kọ́ gbọ́ nǹkan tí mò ń forin sọ. Ọlásùnkànmí Ṣáìlì Ṣukúrọ̀ ọmọ Adéọlá Wazì ọmọ Ọ̀dùnú Ràṣídàtù mi pẹ̀lú Yanga Oṣù àfà níní ìlú ìkọ̀ọ̀mù sẹlẹ̀mù alága lọ́kùnrin lóbìnrin bàmí ìparúwá alájí oṣù ẹ̀gbọ́n di méjì lamẹ́ríkà ayélujáfẹ́ kìnyín fc atakọ àtabo ayélujáfẹ́ ọmọ òmò sàlẹ̀mù sí gbogbo ilé àríyọ̀ ọlọ́wọ́n bọ̀ ní jẹ́kẹ́tẹ́lẹ́lẹ́ ọ̀nọ́là ọlọ́wọ́n bọ̀ ní mọ́yìn bálẹ̀ kìsù oṣù ìgbọ̀n ẹ̀kọ́ àdúró tì í kẹ̀míru ńlá ló gbé mi débi ó ní ká máa dúpẹ́ fún ọlọ́run ọba ní ìgbà gbogbo yín islam lè sìn tí wọ́n bí mi sí mo wá fásikò yí bẹ́ẹ̀ lọ́run ọba àdánwò tó máa jù papọ̀ mi lọ tí wọ́n fi fẹ̀sìn yín sílẹ̀ pé mo fẹ́ wá lọ́run ọba lọ sí ibòmíràn kan lọ́run ọba má jókòó mi láéláé kò ní kọ́ ní kọ́ gbogbo wa tọmọtọmọ lọ́la tànẹ́bí muhammed bàbá fatima ìtàn kékeré kan ní mo mú wa ẹjọ́ ó ń pariwo láàpàjù ẹjọ́ ramadan potentiality tó le gidi gan mo rí lára onígi ìta yẹn ẹ filẹ̀ dára síbi tó mọ ẹ o ṣe bó ti wọ̀n ẹ́ sáta kékeré ìtọ́ arábìnrin kan aládùúgbò alhaji yusuf ní ìṣiṣẹ́ iṣẹ́ ń gbọ́ ẹkú ti mọ̀ mí láti jẹta kó tó dáná tó fi wádìí ni ó tó bá tún dọ̀la mọ̀ bẹ́ẹ̀ lọ́wọ́n bá
ko ma je kin tin ke ma se salai lai baba eto ara bi rin kan ni mo fe so oyinbo lo je ariyo oyinbo ti mo ye o lo mo kan kekere omo koko ko je bi omo du meji lo o tu wa ni pet o la ja kan ninu le ko lo to ma fi gba baby sister suba to ma ti ja de lo apo mo so aja gbogbo jojumo to ma ti lo sude to ba ma pada wa sile omo e a ti sun ko to de ko mo pon ta janda si o wa ti lojo ko birin ti mo ri o fe me lo si ita o tun wa n ba je soro ma ba wo omo mi sugbon aya n ja ko mo to ba won leru o o kan foya bíbe torí ajá bá lọ yí nǹkan ṣùgbọ́n ó tún bá ajá sọ̀rọ̀ dáadáa ó fún lóúnjẹ kó tó jáde lọ aládùúgbò ó jáde lọ ó lọ bí wákàtí mẹ́fà o ìgbà tó máa darí dé ó bá gbogbo inú ilé tó ti dàrú gbogbo ṣíà gbogbo ẹ̀ ló ti yá ó wọnú kìsì ńlá o gbogbo abọ́ gbogbo ọ̀bẹ gbogbo ẹ̀ ló ti sojú dé ó dénú living room kò rí nǹkan kan kò rá mọ kò rá já ó tún dénú bedroom gbogbo pillow àti bedsheet gbogbo ẹ̀ pátápátá ló ti dàrú lẹ́rú bá ń bara bí ní ẹ̀ nígbà tó dénú bedroom bó ṣe wọ bedroom o ló bá rí tájà jáde láti abẹ́ bẹ́ẹ̀dì ajá máa jáde ẹ̀jẹ̀ ń bẹ lẹ́nu ẹ̀ ó ń bẹ lórí ẹ̀jẹ̀ ń bẹ nímú bẹ́ẹ̀ lajá ń pọnu lá inú pọ́bìnrin agí digidigan pé n tí mo rò kí n tó jáde nílé ìjọ òun náà kọ́ ló padà wá ṣẹlẹ̀ yìí ìbínú ló fi gbé stool ló bá la stool máa ja yẹn lórí lajá bá kú ajá kú tán ó fi ìdíjọlẹ̀ ló ń ké gbé wa jáì mo fà ẹ́ lọ́lọ́wọ́n bá lọ́wọ́ tóun ti bẹ́ẹ̀ kò ṣáà gbọ́dọ̀ tó dídí ọmọ tán ló bá wojú abẹ́ bẹ́ẹ̀dì ajẹ́kù tó bá jẹ́ kóun tẹ́ fojú rọ́ ọmọ tóun ìgbà tó máa wá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ju ó tún bọ́ ọmọ mi tó sùn sí kò sí nǹkan kan tó ṣọmọ yẹn ó wá ọmọ yẹn jáde ìṣe lọmọ ń sùn fọnfọn kò tiẹ̀ gba kútú ìgbà tó àwọn ẹgbẹ́ kejì ń bẹ̀ ó bá òkú ejò ńláńlá àṣejò ló wọlé tó fẹ́ ṣọmọ lọ́ṣẹ́ ejò lajá ń bájà ajáde bóun pé ejò yẹn lóbìnrin bá fi ìdíjọlẹ̀ ló bá káwọ́ lórí ṣóun ò ti fojú olóore bómi ṣùgbọ́n ti late ẹni tó ṣàánú mi ọlọ́wọ́n bọ̀ ní jẹ́ kí n ṣìṣe sí wọn láéláéláé èsì láwọn ò bá parun ẹgbẹ́ àwọn òye pa èsì láwọn ò bá parun ẹgbẹ́ àwọn òye pa èsì àgbàgbà tàbí ìfẹ́ èsì àgbàbí àgbẹ̀bọ̀lẹ̀ èsì láwọn ò bá parun. Chegamos.
She's all right.